ọ̀rọ̀ ọkọ̀ wà mú kókókókókó ló rọ dúlẹ̀. ó ní ò bá fà pamọ́ bí eléyìí olóko mọ́ fólú ẹ̀ ni. Eskele de sí òde. Mo múra bí àwọn ará Èkó bí àwọn ilé ìsọfẹ́ ẹgbẹ́ rẹ̀ kan náà bó ti ká ní káàní tiẹ̀ di adarí Èkó. Ọmọ àti wá sí rere wa. Alábí báyìí. Alábílábí. Alábílábí. Ẹ bá lọ sá èwo náà ń ṣe ní. Ẹlẹ́. Bàbá alábílábí. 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 Èwo lẹ́yìn nìkan wá ń dá ṣe ní. Alábílábí. Mọ́tì kọ́ ẹ̀. Ẹ̀mí ni. Mọ́tì. Ìbálàbí nìkan lẹ̀ ń pariwo alábílábí alábílábí. Sọ nìkan ló dá jókòó. Ló dá dúró. Mo rí ọ. Sọ tó sọ ọkọ tó wọlé sọ pọ̀ mọ́ bàbá ni. Mo mọ̀ wọ́n. Sèmi ni ṣé wọ́n làwọn náà rí lónìí. Sèmi náà kéré lọ́mọ ni. Wọ́n fi yún sí. Irú àti múra rẹ̀ sọ fún àbí ọmọ ìlú Èkó. Tí ìsìn bá sọ náà nù o. Ẹgbẹ́ tí kò jẹ́ sọ fún ẹ̀gbọ́n rẹ̀ náà tó bá ní ìlú Èkó àbí ìlú Èbó kọ́jà ẹ̀kọ́ náà ní kébí ẹbẹ̀ rí gbẹ́gbẹ́ tẹ̀kọ́ àwọn ẹ̀kọ́ lábúlé yìí. Àbíkọ́ lọ́n ṣàánú wa. Ọlọ́run nìkan ló lè rántí èèyàn sí eré. Ó dà. Èmi lẹ́yìn nìkan wá ń dá dúró ṣe ní níta máa ń yún òòrùn yìí. Pé ojú òun tó ti mú kókó gbẹ̀yìn bá sì wọnú rẹ̀ bá lọ pẹ́ńbẹ́ olóòmọ̀ fọ́lú ẹ̀. Kí lẹ́yìn wá ń ṣe ń tàtẹ́ ìjòkó sílé. Ẹ sáàárín káàkiri. Àbẹ́rẹ́ mi ẹ mọ̀ pé èmi fẹ́ràn kí mo ṣe sọ̀fíọ́kọ́ ṣe sọ̀fíọ́kà kiri àdúgbò kó o bí n ti ń lọ náà fi ń pè mí lẹ́nu ògbó gbogbo ọ̀n táwọn wá rí o àwa àwọn kóró yìí ṣe fáwọn Ẹ sáàárín káàkiri. Bàbá yìí àti àtàwọn èbó wọn tó máa ń pọ̀. Èbó pọ̀. Ẹ wo bàbá àwa ń lọjà. ẹ wá ẹ má lọ ẹ tẹ̀ kú ẹ ti gbọ́. Bàbá tó ti dé. Èdè èwo la tún rí gbọ́. Ẹ ti gbọ́ náà Pé kí ni? ẹ gbọ́ nǹkan Kí náà sọ? ẹ gbọ́ pé kí ni. Àwọn ò gbọ́ nǹkan kan. Ìjà bẹ́ẹ̀ mọ Elizabeth. Fúnkẹ́. Elizabeth kan náà. Elizabeth. Ayé mi o ẹ̀ẹ́dún ẹ̀ẹ̀kan ẹ̀ yàrá mi. Àwọn àtàwọn èbó yìí ilẹ̀ èwo kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ ní ẹja gbé. ẹ̀dún ẹ̀ẹ̀kàwé ara mi lọ́léèwé nù. Wọ́n gbọ́ bàbá tó ní gẹ́gẹ́. Abẹ́yìn náà Elizabeth. Elizabeth ta Elizabeth. Ẹgbẹ́ bẹ́ẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ sì kiri ìlú ẹ̀ẹ̀kan ẹ̀ ń ti kọ̀kan ẹ̀ẹ̀kàwé. Elizabeth kan náà ọba ìlú Èbó ọba bìnrin ìlú Èbó. Elizabeth. Ọlọ́run tó bá wù yẹn rí ẹ. Bàbá ṣe Elizabeth ó ní ọ̀rẹ́ rẹ̀ pé Elizabeth yẹn tó ń gbà àwọn táwọn ẹ̀yìn tẹ̀ kàwé Elizabeth. Elizabeth ni wọ́n ń pè é kò kí ń ṣe Elizabeth. Tẹ́ ẹ bá tẹ̀ wá gbọ́ Elizabeth ẹ máa gbọ́ Elizabeth èwo lè Elizabeth Elizabeth sẹ́yìn kan pariwo. ẹ fẹ́ máa kọ́ mi ìwé yín ẹ máa kọ́ mi léèbù. Kì í ṣe pàǹkọ́ yín léèbù wa. Ó gbé wọn ti bí bàbá yín tèmi ti kọ́rẹ́ǹtì. Elizabeth. Tó bá sáwọn yẹn ẹ sáà mi. Ìbò ti kú ní. Tó kú dọ́sí. Ẹ mọ̀ lóòótọ́ ẹ ti bọ̀ pé kí n. wọ́n mọ̀ ló jíǹde. Kí n mọ̀. Ìjọba ike. Wọ́n lẹ̀ bàbá. Àti ìjọba. Ẹ̀yin ni. Oṣù bá rẹ̀ rẹ̀ o. Àfi bàbá ẹ̀ kí n para rẹ̀ mọ́ mu lóye. Yémi ẹ gbogbo ọ̀rọ̀ mi ìlú wọn sọ tí a máa pọ̀ náà lè fi mú lóye. Ó mọ́kọ mi ẹnu òdúró mo kò sí nǹkan tí mi mọ̀ mo kọ́rẹ́jì. Ó gbọ́ mọ́ lónìí. Bàbá a jẹ́ pé ìdí tó fi ń pè yín ní ẹnu òdúró ni. Mo kọ́rẹ́jì ẹ mọ̀ kankan ẹ gbàgbọ́ rárá ẹ mọ̀ kankan ọmọ àná ni ẹgbọ́ àlọ́ dìde níjẹta oníjẹta yìí. Fúnkẹ́. Ó dìde. Yóò yìí rẹ ti gbọ́ àbí wọ́n sọ fún yín. Àbí jẹ́ ìfihàn yín ni. Àlọ́ dìde. Wo bàbá sẹ́ẹ̀rì ibà ipá gbàlagbà tẹ̀ jẹ́ ni mo mọ́ tí mo lè sọ o sáìsì bàtà yín bẹ lọ́wọ́ mi o bọ̀tí mo kàn wọ́n pé gbàlagbà tẹ̀ jẹ́ ni lẹ́mi àwọn ẹgbẹ́ kẹ́ni. Lẹ́mi.
ó yẹ kí ọ̀pọ̀ yìí yóò ìfẹ́ gbogbo ẹnu sọ ni pọ́lì yóò pé ẹ bá gbẹgbẹ máa ń gbẹyàn dáhùn tó máa ṣe kíni lórí alábí. bàbá ọ̀rọ̀ ẹ̀yin náà ọ̀rọ̀ tẹ̀yin náà sọ yìí ó kẹlẹ́ lákàkì díẹ̀ bó lẹ ṣe máa ní ẹni tó ti kú ó jíǹde. ẹsẹ tẹ̀lé Matthew lẹ́nu ìṣẹ́ náà. nǹkan tó sọ ẹ̀ka ló jẹnu yín lọ èèyàn àjíǹde ó jẹ́ Jésù bì. èèyàn sọ lẹ́ẹ̀kan ọ̀ní bọ́ọ̀bà ti pé èmi dàgbàlagbà ọ̀rọ̀ yìí mi o. mo wọ́n sí mo ìjẹ́sọ̀ náà tí nǹkan tó ìjọba náà ni. bó bá jẹ́ ọmọ ẹ̀kẹ́ kan ló dẹ́rù tẹ́dẹ́wò ní tẹ́dẹ́wò ìdàdúgbò ìlú mi kan mi ni. nígbà tó ṣe fìlà bí ìgbé orí àkùkọ mo ti mọ̀ pé olórí ìbú ni ọmọ burúkú ni orí ìyá rẹ ni ìsòǹdé. torí bó bá jẹ́ ẹ̀kọ́rẹ́ǹsì tẹ́ ẹ mọ̀ nǹkan tí ń lọ ń gbòòrò ẹ mọ̀ kó dìde níjẹta oníjẹta yìí pàápàá tẹ́ ẹ fẹ́ gbọ́ wọ́n ní lọ́sẹ̀ tó ń bọ̀ yìí yóò tó padà wá di igbákejì ọba nílùú èbó. this man. kí ló jábọ̀ yẹn ọpọlọ yín ló jábọ̀ bàbá ẹ bẹ̀rẹ̀ mú. ó tó ti jábọ̀ ti gbẹgbẹgbẹ. má ti ká lè jábọ̀. ìyá rẹ ló ń bá wí orí bàbá rẹ ò pé lé olórí ibú ọmọ ẹ wo fìlà bí ìgbé orí ẹdìyẹ kà á dá fún ọ ó lè ṣì. ẹ wo tẹ́ ẹ bá ṣe ẹ gbọ́ pé èyí sábẹ́sì jíǹde ẹ dẹ́gbọ̀n pé Jésù ń bọ̀. ìdè smoke ìbú. ẹ gbọ́ ǹgbọ́ orí wo bí wọ́n ṣe rí tó dàbí òpó náà. Jesus. olórí ibú. ní báyìí lọ àgbàlagbà sí níyí. àgbàlagbà sí níyí. ẹ wo orí bí ẹ̀yin bàtà. àgbàlagbà sí náà ń pè yìí. olórí ibú ní ẹsẹ̀ fìlà bíi tàwọn tí fi ń bẹ́mu. olórí ibú ọmọ ìyá rẹ ló ń bá wí bàbá rẹ adáfẹ́ méjèèjì ẹ mọ̀ sí ẹwẹ́ ẹnu bíi balùwẹ̀ àtijọ́ ẹ wo orí ẹ wo eléyìí ẹ wo ṣòkòtò bí ìgbà tí àràbá bó bá kó sí níkà ó lọ sí ọmọ èwo bẹ́ẹ̀ bá gbọ́ yẹn ẹ ṣáà mọ̀ pé Jésù ń bọ̀ èmi rí yín náà ẹ̀yin mọ́ra dáadáa yìí.